Fẹ́lẹ́ láyé ọmọ ará ayé rọra ṣe ẹkú kalẹ̀ gbogbo ọmọ kọ́ọ̀tù òjíre ní lólókó káàkiri gbogbo àgbà ńlá ayé gbogbo yín ni mo kí. Mo kí yín ní ìlọ́kùnrin, mo kí yín ní ìlóbìnrin, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin àǹtí mi, gbogbo ẹ̀yin gbajúmọ̀ ìlú mo kí yín, gbogbo ẹ̀yin ọ̀tọ̀ọ̀tọ̀ kùlú, gbogbo ẹ̀yin lọ́balọ́ba, gbogbo ẹ̀yin lóyèlóyè, gbogbo yín ni mo kí. Kí la fẹ́ bára wa sọ̀rọ̀ lé lórí? Omi ìwé ọmọ ìkókó. Ìrìn àjò ayé ọmọ ẹ̀dá ènìyàn bẹ̀rẹ̀ látìgbà tí èèyàn ti wà látinú oyún àtìgbà tá a bára wa láyé. Omi ìwẹ̀ ọ̀pọ̀lọpọ̀ òbí ló fi ògo ọmọ tọrẹ láti bi omi ìwẹ̀. Ẹbí mi ẹ̀ ní lọ́nà wo? Omi tí a bá fi wé ọmọ tuntun a máa gbọ́dọ̀ ṣe é sì bá sì bò. Omi ìwẹ̀ tá a bá fi wé ọmọ ìkókó a kì í ṣe é ní sì bá sì bò. Omi ọ̀wọ̀ ni. Gbogbo ẹ̀yin ìyá o, mo bẹ̀yìn o. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló gbògo gidi wáyé o. Àwọn òbí tí wọ́n jálá ìdákanmọ̀ ni wọ́n fògo ọmọ wọn tọrẹ o. Ṣé ẹ mọ̀ pé tí bá mú fóònù ńlá lọ́wọ́ tí ọmọ iyì rẹ̀ kí ló lè ó ṣe yóò jà àgbà mọ́ lọ́wọ́? Gbogbo ẹ̀yin tẹ́ máa gbọ́ ètò yìí ayé òní já ògo yígbà o. Òdòdó ayọ̀ yín ò ní rẹ̀ dànù o. Àwọn ọba mi nílùú òkè wọn a máa pòwé pé ẹni ọba ṣe ẹ̀gúsí òun ní jadùn ọbẹ̀ gbogbo wàhálà tẹ̀sí lórí àwọn ọmọ yín ẹ̀yin lẹ́ jèrè wọn o. Ẹni ẹlẹ́ni ò ní jèrè àwọn ọmọ yín. Ẹ jèrè àwọn ọmọ yín, àwọn ọmọ yín ò jèrè yín. Tí a bá bí ọmọ tuntun, ẹni tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n tó lóye olórí òun là á jẹ́ kọ́ wé ọmọ tuntun. Tí a bá ń wé ọmọ tuntun lọ́wọ́ a kì í máa tutọ́ nítorí àmì ìkórira. A kì í máa ṣe tá a bá ń wé ọmọ tuntun lọ́wọ́, èyí kò dá ayé ò ní rí wa sá. Omi ìwé ọmọ tuntun a kì í dà sínú tọ́ílẹ́ẹ̀tì torí àmì ìkórira. Omi ìwé ọmọ tuntun a kì í dà sójú ọ̀nà tí gbogbo èèyàn ń gbà kọjá kò dára. Tí àwọn ẹlẹ́sẹ̀ ẹbú bá tẹ omi ìwẹ̀ yìí mọ́lẹ̀, ó lè fa àkóbá fún ògo ọmọ yìí lọ́jọ́ iwájú tàbí rí àjò ayé ọmọ yìí. Àwọn èèyàn bí kan bẹ tí wọn gbọdọ̀ wọnú ilé wá báyàn tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ aburú lẹ́sẹ̀ wọn. Tí wọ́n bá fi tẹ omi ìwé ọmọ yìí mọ́lẹ̀, ó nípa tí ó kó nínú ìrìn àjò ayé ọmọ yìí. Omi ìwé ọmọ tuntun a kì í dà sínú odò tí ń sàn. Ẹbí mi nítorí kíni àwọn àlùjọ̀nú lè wà lódòǹgbà yẹn. Omi ìwé ọmọ tuntun a kì í dà sínú igbó.
tori awon alijanu na ni omi iwe omo tutun a ki da sinu iho to ba ri iho to wa nle ibe awon alijanu a ma gbe a ki ro omi iwe omo tutun sinu iho esele la da omi iwe omo tutun si nibi tawon eyan ni ma ri bi te mole aye owo koku dada ko je esele nikan o to ba je ibi to je aye owo e ri pe awon aya wa ma dara kan won ni bafu la la kan won ma da ki owo omi iwe omo won ma da jo si to ba je toilet bathroom ti won da lo fura won won le da omi sinu re ti owo lo won wa fu mi mi san lo omi won le jodi lale ti le basu won da omi sinu gota won to da omi mi le lori a ki da omi iwe omo nu ka tun da omi gbigbona le lori ko da I ma fa arun lala sinu igbesi aye omo yi omi iwe omo tutun ejo omo fi olorun oba beyin ki eni kan ba bayin iwe omo yin to ba so pe a omi re oun fa lo oun fa ba yin fi kagbo kan iro ni e ma da won lowo awon gbogbogbo ni o ejo omo fi olorun beyin iya alagbaja e wa ba mi we omo yi lo gbe fun won ki won ba mi we ni bi elomi baje de lati leke ni yo si lo gbe omo fun won lekeji ani e bo hun we omo yi kere ju ohun o le gbe eru n ba hun torupo kere e bo hun we ni bi won da omi iwe omo re si omo mo kan kan ti won bi we omo re omo mo bi won toju e si to ba wa dojo waju bo ti yale woli lo ma yale afa be lo ma yale babalawo gbogbo won ba se fun o ni ko sise lai mo pe iwo lo ti fogo omo re gba paro lati kekere gbogbo eyin te ma gbo mi aye o ni fogo omo yin gba paro ikilo bi e leleyi ko je fun gbogbo wa omo tutun omi iwe omo tutun ohun la salaye fun wa loyi a ma tesiwaju si lojo waju oruko mi ni lupona ma ayadare baba ogbon omo odu agba en to ba fe darapo mo lori WhatsApp ofe ni gbogbo election lo wa nu wa ba je muslimi ba je christian ko da ba je lesi ibile gbogbo alagba laye akoto ogbon la nkora wa nbe nje gbo mi ye bayi e ba awon ojogbon nibe repete ama e ma daruko yin te ba ti fe wole o emi lagbaja bayi ni o àwọn ọ̀jọ̀gbọ́n ha di yin sínú gúrùpù yìí ìwọ tí gbẹ́sẹ̀jì yìí bá tẹ̀ lọ́wọ́ wọn náà máa ha káàkiri kó lè jẹ́ ọgbọ́n fún gbogbo àwọn ènìyàn lórí ẹ̀jẹ̀ bí máa ti sọ̀rọ̀ lórí ẹ̀rí irun tó bá ọmọ wáyé a sọ̀rọ̀ lórí ẹ̀ lẹ́ẹ̀kan sí a ti sọ̀rọ̀ lórí ẹ̀rí aṣọ ọmọ tuntun a sọ̀rọ̀ lórí ẹ̀ ká lè máa kọ́gbọ́n lórí ẹ̀ ọlọ́run ọba tó ní kádàrá yorùbá ní ọlọ́run ọ̀dẹ́ nìkan kó má ní láárí ènìyàn ni ọ̀jẹ́ o àwọn arógodogo wọn ò ní dògo gbogbo ọmọ yín mọ́lẹ̀ o ọ̀pọ̀lọpọ̀ tó wà nù wàhálà lónìí ọmọ ọmọbi tí wàhálà bá wọlé sí òun lára àwọn ọ̀yẹ́ ẹ̀ ní ẹbí àti bàbá bàbá tí ọ̀ka nǹkan kún àti ìyá tí ọ̀rá kà kún àdúrà gbogbo wọn máa gbà o àríbá ti ṣe àárọ̀ náà gbígbà pọ̀rọ̀gbọ̀dọ̀ ayé ò nílò fún wájú gbogbo ẹni tó bá lóhùn ó fògbọ ọmọ yín gba pààrọ̀ ilẹ̀ máa kọ kìtìbò wọn gbogbo ẹni tó bá lẹ̀ ní jèrè ọmọ yín òun ni ò ní jèrè ọmọ rẹ̀ wọn ni sojú olóko ni láàbí kó sojú olóko ni kàn án fi wẹ̀wọ̀ ẹ̀jẹ̀ ẹni ọba lóhùn ò ní jẹ gèrè ọmọ yín ní sojú rẹ̀ ni ó máa gbé àwọn ọmọ rẹ̀ sí ẹni mọ̀pọ̀fọ̀ ọfọ̀ pọ̀ èdè yorùbá ni àdúrà wọn gbà ó ire ire kàbìtì. Ọmọ Adamu burú jù ú. Níbo ló bá yé rẹ̀ sí o? Tó ń bá yé aláyé jẹ́ kiri.